Era ìkọ̀lé Èkìtì Fẹ́mi mọ̀ sọ́dún ayọ̀ òye. Ọmọ Alonge bàrẹ̀ àgbẹ̀ ọ̀wọ̀ àòye. Fẹ́mi mọ̀ sọ́dún ayọ̀. Ó ń dádé o, ó ń dádé owó, ọmọ ọba ló ń dádé. Olúfẹ́mi ọmọ Alonge. Ó ń dádé o, ó ń dádé ọlá, ọmọ ọba ló ń dádé. Ó ń dádé o, ló ń dádé owó, ọmọ ọba ló ń dádé. Olúwafẹ́mi ọkọ Fọlákẹ́. Ó ń dádé o, ó ń dádé ọlá, ọmọ ọba ló ń dádé. Olúwafẹ́mi Alonge gbéra ńlẹ̀ ó dìde. Ọdún ọlá ẹ̀ ló dé, ọkọ Fọlákẹ́. Ọmọ Alonge tí mo wí yẹn ọkùnrin tọkùnrin ni ọkùnrin wà, ọkùnrin wò, ọkùnrin wà wọ́wọ́ bí ẹni mú tábà òògùn. Ọkùnrin tọkùnrin ọkọ Fọlákẹ́ dákun mọ́ dàgán jọ̀gànjọ̀ 50 ọdún ló pé nílé ayé mo bá ọ dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpèrè orí bàbá gbé bọ̀. Olúwafẹ́mi orí ọ̀pọ̀ tí ló ti jà nílé ayé ń bí, kò gbé ọ lọ kò gbá ìyá rẹ̀ lọ. Mo wá ní ọmọ torí rẹ̀ àpèrè mú mọ́ orí rẹ̀ àfìrè, orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ gbogbo ọkọ Fọlákẹ́. Òkè àgbà ló ti kún yá ọkọ Fọlákẹ́. Onírẹ̀lẹ̀ ó mọ̀ ọ̀gá ni, ó mọ̀ ọ̀bẹ ní ìran ọ̀bẹ níbẹ̀ sùn. Olúwafẹ́mi ní tètè kú o. Ọkọ Fọlákẹ́ mi ìwọ ò ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ̀ gangan. Orí adé lórí rẹ̀ kò ní burú ọmọ Alonge. Ọmọ bàbá adé ní ìjọ́nù tó fàyè lẹ̀ tí ó sílé ayé mọ́. Ọ̀run dẹ̀ẹ̀dẹ̀dẹ̀, ọ̀run dẹ̀ẹ̀dẹ̀dẹ̀ ní ọmọdẹlẹ̀ fún bàbá rẹ̀. Òkè àgbà ló ti gùn yóò ní jábọ́. Ìwà ọmọ nírẹ̀lẹ̀ ọmọ Alonge. Alọ́ onírẹ̀lẹ̀ ó sì mọ̀gà ní iwájú lọ̀pọ̀ ibi tìrẹ àmọ́ rẹ̀ sí lọ́lá ọba mi Èdùmàrè. Olúfẹ́mi orí pẹ́ títí ńlẹ̀ ayé orí pa. Àyà pẹ́ títí ńlẹ̀ ayé ó diwà kankan. Òkè àgbà tó ti gùn yìí ò ní jábọ́. Ó mọ ọ̀gá ni lọ́lá Olódùmarè, lọ́lá Ọlọ́run ọba. Olúwafẹ́mi bẹ́tí ẹ̀ bá wá ń já. Dákun mọ́ mi kàn mọ́ ṣàfihàn aya rẹ̀ ló rán mi wá. Olúfọlákẹ́ ọmọ Ògúnfọlákàn ló pè mọ́ pé ó ń gbé èjègbè ẹ̀jọ́. Àníkẹ́ ọmọ Adéwọlé ló ní wá koríkì ọkọ òun. Olúwafẹ́mi ìgbà tí ń dùn fún Ọlọ́run ọba oníjọ́ náà máa dé níyì. Ọmọ ìbílà ebè odò. Ọkọ Fọlákẹ́ mọ̀ jayé rẹ̀ lọ, ọmọ lípẹ̀tẹ̀sì kó mórí kọrẹ́lùwẹ̀ ọ̀nà kwà.